láìsí mi ọmọ akéré Oòduà ọmọ agbóbi elépo ọmọ ará Ìrẹsà olúwa gbà. Àjọkẹ́ mi ò wọ́n. Olólùfẹ́ mi. Ọmọ kú ọjọ́ mẹ́ta o. Ọjọ́ kan máa pẹ̀lú. Àjọkẹ́ ojoojúmọ́ ni wọ́n ń dára bí ògbín. Ó ṣe wọn kọ mi. Adéjọkẹ́. Ó tójọ́ mẹ́ta. Ọjọ́ kan mọ̀ pẹ̀lú. Mo ń bínú sí ọ o. Kí wàá ló ṣẹlẹ̀? Ó ti tójọ́ mẹ́ta tá ti rí wọn. Àjọkẹ́ mi ọ̀wọ́. Apá mẹ́pọ̀ rẹ̀ olólùfẹ́ mi. Ẹni bí ọkọ mi. Ayọ̀ ọkọ mi. Tí n bá ti rí ọ, inú mi á sì mọ ọdún ara mi àmọ́ ìyá gágá. Apá mẹ́pọ̀ rẹ̀ mi ọ̀wọ́. Adéjọkẹ́ ò ní ròǹgbè sọnù bí ó ṣe bí ọmọ. Ìdààmú kéré tó bí Ọlọ́run ọba mi òkè nígbèpọ̀ ọ̀nà ayé. Àjọkẹ́ mi ọ̀wọ́. Orí burúkú níjẹ tiẹ̀. Ìfẹ́ mi, ayọ̀ ọkọ mi, ẹ̀mí mi, gbogbo gbàgbà tiwa mo máa ń ronú. Nígbà Adéjọkẹ́ mi. Adéjọkẹ́. Ó ṣe wọn olólùfẹ́ mi. Ìjọ́ òlà ó ti wá ríra bá. Ìjọ tẹ́lẹ̀ bí àbá tún sọ ni o. Ó máa gbọ́ ohun ẹ̀yìn náà ni. Òun náà ló jẹ́ ká máa sátẹ̀lé àwọn ọmọ tó ṣe fún wa. Adéjọkẹ́. Àwọn ọmọ bá ń lẹ̀ bí ẹgbẹ́ wa á ò fẹ́. Adéjọkẹ́ mi náà kọ́. Àkàndá Olódùmarè ni. Iṣẹ́ tó Olódùmarè ọba mi ò fi ti ṣe. Sí ọ̀nà o. Adéjọkẹ́. Èmi rẹ àbáwá. Adéjọkẹ́. Mo ṣàfẹ́sọ̀ kọ́kọ́ fún ọ. Ṣé fẹ́ sọ fún mi? Adéjọkẹ́. Ìjọba láìpẹ́ ra wá sílé gẹ́gẹ́ bí tọkọtaya. Mo mú rí àbáwá, máàmí á ti máa dúró dé. Adéjọkẹ́ dúró. Dúró dé máa rí Adéjọkẹ́ lé. sùn wá máa. Máàmí rẹ á ti máa dúró Adéjọkẹ́. dé.